Mito kwete son kweme ba o mandi ke mini nyo dem le kwete son kweme mi ka to ajowa he ma we ba o na suna mi to jiwe sinu ko me ka jo ni bai mo le no su bo ba o man na ye kun le to ba o na gwa lo na me ko ba o na mi bai to jiwe sinu ko. Maintenant nous allons partir en français. Nous remercions notre cher honorable El-Hajj Abdel Hakim Raghi pour sa présence ici aujourd'hui, d'avoir répondu à l'invitation de l'ONG OCIB. Qu'Allah subhanahu wa ta'ala vous récompense malgré votre temps chargé, surtout après la fête comme ça. Vous n'avez pas du temps, mais malgré cela, vous avez cherché un laps de temps pour les orphelins. Qu'Allah veille sur tout un chacun de nous. Vous vous êtes rappelé qu'un jour vous allez devenir aussi orphelin et vous avez essayé de trouver un laps de temps pour ces orphelins. Que le Seigneur vous récompense. Le groupe association OCIB vous remercie et demande à Allah subhanahu wa ta'ala de vous accorder de longévité et de vous accorder sa bénédiction qui vous protège ainsi que vos progénitures ainsi que votre famille au complet. Amen. Et nous saluons aussi notre cher Al-Hajj Abdel Fattah Sefou Arikoché pour l'effort Soupa, c'est ça? Voilà. Soupa pour l'effort qu'il fournit aussi pour l'évolution de la parole islamique et l'abaissement de la parole des ennemis de l'islam dans le groupe et dans la communauté musulmane. Qu'Allah vous récompense. Vraiment, nous avons su que vous êtes un bon enfant qui est sorti de notre grand chef Sefou Arikoché. Car vous avez pris son pas et Allah vous accompagnera, il vous guidera et il vous assistera jour et nuit, Inch'Allah. Al-Fatiha. Alhamdulillah Rabbil Alamin. Ẹni àgbàgbé láti kí àwọn alhaja wa Ajawa Kausara akẹ́yìn náà lórí ìkàlẹ̀ yìí Ọlọ́run yóò mọ̀ bẹ̀ pẹ̀lú yín. Mo sì ń kí àbúrò wa tó wọlé nísìn ọmọ wa tí kò ní ìgbéraga rárá takuntakun kan ló sì jẹ́ nínú ìjọ tá a wà yìí láti lọ Amẹ́ríkà sí Àjàṣẹ́ àwọn náà lè rí tán wọlé yìí. Wọ́n ní bí ọmọdé bá mọwọ́ wẹ̀ yóò bá gbàjẹun ẹ̀yin tí ń bá gbàjẹun báyìí wọn ní yọwọ́ yín láwo ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Alhaji wa Muhammadu Faruk Tijani Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ Ọlọ́run jẹ́ ká rí yín jìnnà ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá wa kí wọn. Alhaji Muhammad Faruk Tijani, depuis l'Amérique vous étiez en train de faire le travail d'Allah subhanahu wa ta'ala qu'il vous a commandé et vous l'avez fait jusqu'à ce que vous êtes descendu, vous n'avez pas dit non je suis parisien, je suis américain, j'ai pas le temps. Vous êtes venu. Les imams ont demandé à ce que nous vous remercions et que nous demandons à Allah subhanahu wa ta'ala de vous accorder plus la force, la richesse, la foi ainsi que la paix afin que vous puissiez évoluer dans ce travail et nous vous remercions vraiment pour l'effort que vous fournissez jour et nuit. Qu'Allah subhanahu wa ta'ala vous accorde sa richesse, sa paix, sa santé aussi et longévité afin d'être parmi les élus du jour de la ainsi que Al-Hajja Kautharat depuis le Canada. Qu'Allah veille sur elle aussi et qu'Allah la récompense, qui nous unisse tous davantage et qui nous accorde les meilleurs de ce pays, de ce monde, Inch'Allah subhanahu wa ta'ala. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Naam, à ń tẹ̀síwájú nù ni. Gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan mo ní ètò tí ó mọ̀ kan náà ni présentation générale des orphelins. Kátó wá débẹ̀ ni a yà díẹ̀ lórí ọ̀nà lábẹ́ àṣẹ àwọn bàbá wa imam. A mọ ìyà náà lọ́pọ̀lọpọ̀ gbà nígbà táwọn àlejò tán bá fi ń kún wa lórí kalẹ̀ yìí. Ẹ̀yin jàmáà wa lọ́kùnrin lóbìnrin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ ní ìpìlẹ̀ àwọn ìjọ Islam tá ń pè ní OCEIB àwọn ni wọ́n pe ìjókòó ti tààrọ̀ yìí tí wọ́n jẹ́ ONG kan Ọlọ́run abẹ́ ìjọ náà ọlọ́mọdé ó bàjẹ́ ọlọ́mọdé ó túká ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìrònú kan ló bá wọn ìtorí pé àwọn onímọ̀ bẹ́ńbẹ́ àwọn onílàákàyè sí bẹ́ńbẹ́ àwọn olóye bẹ́ńbẹ́ òye yìí náà ló pọ̀ débi wípé wọ́n rí kà nínú ọ̀rọ̀ Ìmáàmù Abu Hanifa níbi tóun ti gbé sọ wípé ẹ̀kọ́ ẹ̀sìn ó mà ní ọlá ju ẹ̀kọ́ òfin lọ. Àkọ́ ara wa lẹ́sìn àfi tá a bá mọ jura wa síná iná là ń jura wa sójoojúmọ́.
akẹ́kọ̀ọ́ ẹ̀sìn lábẹ́ yìí làwọn àgbàlagbà onímọ̀ wọ́n ti ronú èyí náà ló tẹ̀ jẹ́ pàtàkì ìhun tó gbé ìjọ yìí tó gbé e lọ́wọ́ àfáwọn aṣẹ́ ń tẹ̀lé wa ká lọ bọ́ọ̀ náà bá ń pọ̀ kẹ́ dánudó kẹ́ lè mọ báwọn wílẹ̀ kan lábẹ́ yìí náà láti ń bọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ tẹ́ ẹ bá wá wo ìjọ wa yìí ká tó máa tẹ̀síwájú àwọn ẹnìkan lólùdarí ẹ̀ á ṣàdúrà wọn láàárọ̀ yìí ikú tí ń yáwọ́ pa ni ọlọ́mọ ìfi pa wọn nísìnyí àrùn tí ń yáwọ́ deni mọ́lẹ̀ kọ́lọ́mọ jẹ́ ó dè wọ́n mọ́lẹ̀ ẹ bá wa ṣàmì wọn àgbọ̀ àmì lọ́dọ̀ bíi tẹ́ ìyáwá jókòó sílẹ̀ wọn dáadáa ẹ bá wa ṣàmì gbogbo àwọn ẹ̀ka fẹ́ ṣàdúrà fún yìí àwọn bàbá wa ta fi ọ̀wọ̀ àpọ́nlé dárúkọ wọn alhaji wa Rọ́ọ̀sìm láti ìlú Amẹ́ríkà Àkànní àwọn gangan ní president ìjọ yìí wọ́n ń bẹ nílùú Amẹ́ríkà ọlọ́run wọlá bá ṣe ń dárúkọ bàbá náà yìí kọ́lọ́run wọlá igba èèyàn tí ń bẹ bí lónìí ọlọ́run jẹ́ ká láfíà tẹ̀wọ̀n fún bàbá náà ju bó ṣe wà lọ kọ́lọ́run lékún ìdùnnú wọn kọ́lọ́run kó lékún ọlá wọn akí bàbá náà akíyàwó wọn tó ṣe ká nígbà àtọkọ àti ìyàwó nílùú Amẹ́ríkà wọ́n ń ṣe takuntakun wọ́n sì ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ọlọ́run má jẹ́ kí àárẹ̀ bá wọn. àgbẹ̀ bẹ́ẹ̀ atọrọ fún vice president wa àwọn alhaji wa Abdulhamid Abu Marufa láti ìlú Congo àwọn ni vice president àwọn bàbá wa yìí ọlọ́run jẹ́ kí a rí àwọn bàbá wa yìí pẹ́ kí ọlọ́run kó lékún ìdùnnú wọn kọ́lọ́run kó lékún àlàáfíà wọn àwọn ẹni tá ń dárúkọ yìí gbogbo ohun tó lọ́run fi kẹ́yìn lọ́run fi kẹ́ wọn kọ́lọ́run mẹ́jọ bàjẹ́ ó ti bẹ̀rẹ̀ láti Islam ìfẹ́ Islam yìí náà ló sún wọn débi tó dé yìí láàfin rí gbogbo nǹkan yìí ṣe ọlọ́run mọ́ gba ẹ̀sìn lọ́wọ́ wọn ọ̀mọ̀wé ni wọ́n kàwé náà débi tó láàmì ọlọ́run wa bẹ̀ẹ́ mọ́ yìí dàdákà yìí wọn rú wọ́n tún wá ṣiṣẹ́ ọlá à ń kí àwọn bàbá wa afáwa Abdulgafar kama wọlé wọ́n tún wá ṣiṣẹ́ owó ọlọ́run o nínú tátún ṣe yìí níṣẹ́ yìí náà ti mú ni wọ́n tún ná fọlọ́run kí ọlọ́run kó bá wa san wọn lẹ́sàn-án rí ọlá àti tóbi ní ọ̀dọ̀ ọlọ́run. ó ṣe ibè ó tún ní secrétaire général wa àwọn náà ní alhaji wa Umar Hamza Jeketi láti ìlú London ọlọ́run gbogbo àwọn ẹni tá ń dárúkọ yìí wọn fẹ́ kójú ti Islam ni ọlọ́run ní jẹ́ kójú tì wọ́n láéláé ọlá àti tóbi lọ́dọ̀ ọlọ́run. àwọn ẹni tá wá ń wí wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn pèmẹ́ dàmú wa àti dákọ̀ ẹ̀lẹ́ẹ̀ká tó tún wọn dárúkọ àwọn alhaja wa Abẹ̀ní Àkànní tí wọ́n ṣe aya president wa ọlọ́run kó bá lékún ìdùnnú wọn ní dédé àsìkò tí a ń dárúkọ wọn yìí àwọn alhaja wa láti ìlú London bákan náà alhaja wa Bilkis èyí táyọ̀ ọlọ́run wa bẹ̀ ọlọ́run má jẹ́ kójú ó tì wọ́n má jẹ́ kí àpò ọlá àwọn ó gbẹ láéláé ọlá àti tóbi lọ́dọ̀ ọlọ́run àwọn ni wọ́n gbé ìjọ yìí lọ́wọ́ àwọn náà ni wọ́n di ìjọ yìí mú gbogbo òpó tí ń bẹ lára ìjọ yìí àwọn ni wọ́n mú dání lábẹ́ tí wọ́n ni wọ́n wá ní kí ní òde bí mọ́sálásí bá ń bẹ́ńlẹ̀ yìí máa ní ìmáàmù ni bí mọ́sálásí bá bẹ́ńlẹ̀ yìí máa ní ìmáàmù ni à ń fásitì yìí a fẹ́ kí àwọn ìmáàmù wa ta fi ọwọ́ àti àpọ́nlé dárúkọ wọn afẹ́nifẹ́re ni wọ́n a sì ronú kan re ni wọ́n ibi tẹ́ bá dé yìí kò ní dúró ń bẹ̀ eré pa àwọn ẹnìkan lẹ́ ń fẹsẹ̀ tẹ̀ ẹ̀ ní sí tẹ̀ ẹ bá wa ṣàmì ẹ̀ ojú òní tì yín láéláé àwọn ìmáàmù wa ta fi ọwọ́ àti àpọ́nlé dárúkọ wọn àwọn sì ń bẹ lórí kalẹ̀ yìí a tọrọ dọ̀ wọn wípé tá a bá ti dárúkọ wọn ẹni tí ó mọ̀ wọ́n ti tẹ́lẹ̀ ó yẹ kó mọ̀ wọ́n láàárọ̀ yìí kán lè dìde kán fara hàn yín pé ìmáàmù ní ìmáàmù tó ṣe é fi yangàn ìmáàmù tó ṣe é fi ṣe fáàrí ìmáàmù tó ṣe é mú síta iṣẹ́ kan náà bá dé bẹ́ẹ̀ sùúrù kan náà bá dé bẹ́ẹ̀ ìwà kan náà bá dé bẹ́ẹ̀ ọlọ́run máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn ọlá àti tóbi lọ́dọ̀ ọlọ́run àwọn alhaji wa al-imam Ibrahim Muhammad al-Awwal makanju ọlá tòní ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ tí wọ́n bá ń bẹ lórí kalẹ̀ lóòótọ́ ẹ jẹ́ ká fara hàn lé Allahu Akbar ẹ bá gbọ́ lọ́wọ́ bá tóbi jama
àwọn ìmáàmù wa náà nù ní ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ o ẹni máa rẹ̀ ẹni mọ ìtìjú àfi ọlọ́run bá fi fi lọ́kàn balẹ̀ ẹ má fi kalẹ̀ sí ọlọ́run bá wa san ilẹ̀ san rẹ̀. lẹ́ẹ̀kan náà a kí àwọn ìmáàmù wa tafi ọwọ́ àpọ́nlé dárúkọ wọn àwọn kan ìsọ̀bẹ̀ kan ọlọ́run ò ní yọ yín bẹ́ẹ̀ alihalifa tafi ọwọ́ àpọ́nlé dárúkọ wọn alihaji wa bí bá tẹ ń kí wọn bí bá pa ó kọ́ wọn kọ́kọ́ mọ́ sálọ náà yìí mọ́ tó dé bóyá fẹ́ mí sí mi lára kan ni àbí tafi ọwọ́ àpọ́nlé dárúkọ wọn ìmáàmù wa gọ́ọ̀lì tí wọ́n bá ń bẹ̀rù ìkàlẹ̀ jẹ́ kán dìde kẹrin wọn láti Mísírà délùú Àjàṣẹ́ délùú Sọ̀bẹ ẹ̀yin pé ó ṣe ibẹ̀ ó mú nǹkan dání gidi àmọ́ bí tí ìmọ̀ náà ó kà sí tàn ní ìyọjáde èhè o bá a bá wa dé Madina tá a bá rí a wà dé Maka bá a bá dé Maka tá a bá fi àfẹ́kù ẹ̀ a dé Mísírà bí mẹ́tẹ̀ẹ̀ta ni bá ṣàfẹ́kù kankan èmi màlúù tá ti rí mọ́ ẹ fi kalẹ̀ sí ọlọ́run ní yọ yín bẹ́ẹ̀ ọlá àti tóbi lọ́dọ̀ ọlọ́run ẹ bá wa ṣe Allahu Akbar ọlọ́run ló ṣe wọn bẹ́ẹ̀ ọlọ́run mọ́ bàbá èké lára wọn ọlá àti tóbi lọ́dọ̀ ọlọ́run àwọn ìmáàmù yìí tán àwọn naibul imam alọ́bọ̀ wọn tẹ jẹ́ ká mọ̀ èyí tá a fẹ́ kí lára tiwọn gan iṣẹ́ náà ti pọ̀ jù wọn fẹ́ ó bàjẹ́ náà bá débẹ̀ èyí dúró tẹ̀sí wáyé náà láti mọ kí n sí kódà tẹ bá ń lọ báyà mọ kí n lérí lọ ni a sì mọ kí n báwọn bàbá ní ìmáàmù ní náìbì rẹ̀ náìbì tí ò sọ̀sán tí ò ṣòro wọ́n bẹ ní ìgọ̀lọ̀ bí ẹni tí ń bẹ lájàṣẹ́ wọ́n ṣiṣẹ́ lájàṣẹ́ ju ẹni tí ń gbé lájàṣẹ́ lọ ọlọ́run ní máa ń yàn ọlọ́run ní máa ń tò ọlọ́run ní máa ń fèèyàn síbẹ̀ akitì èèyàn gan-an ní máa ń jẹ́ kéèyàn dá ààyè tó tọ́ sí bá bá fi òye kan jẹ fún èèyàn bó o ní tó ní sùn rárá rẹ wọ́n gbọ́n kan pè mí ni kò yẹ mí fúnra ara rẹ ó sì mọ bọ́ agbádá òyà ara rẹ lẹ̀ bàbá yìí yẹ òye yìí pípọ̀ naibul imam ọmọ ìmáàmù bàbá tó bí wọn ìmáàmù ìgọ̀lọ̀ ọmọ ìmáàmù ìgọ̀lọ̀ alhaji wa ta fẹ́ ọ̀dárúkọ wọn afọwà Salih Muhammad Salaudeen ọlọ́jẹ́ kárí bàbá pẹ́ ẹ ti ń bẹ́ dúró tẹ́lẹ̀ wọ́n lè mọ́ ìyàn mélòó ti ń bẹ́ dúró ẹ̀ náà sókè báyìí kọ́ máa rí ọwọ́ lókè báyìí ọlọ́jẹ́ kárí bàbá pẹ́ o ọlọ́run ní fi wálẹ̀ o ọlá àti tóbi lọ́dọ̀ ọlọ́run àwọn sọ̀kárẹ̀ bọ̀ nígbà tá a wọlé ọ̀dà pé ìmáàmù ìtàn nítorí gbogbo ìmáàmù lákìínà a kí wọn sí Congo àwọn ìmáàmù wa Mubashir a kí wọn sí Congo àwọn ìmáàmù wa Abdulbasit wọn fẹẹ dé yìí wọn gbọ́dọ̀ mọ débi a kí wọn kalẹ̀ wọn bẹ ní Kútọ̀nù Ọlọ́run sọ wọn débi láyọ̀ ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run àwa ń bọ̀ bẹ́ẹ̀ asọka sọ́dọ̀ àwọn àfa àgbà Maka kan àwọn kan bàbá Maka tá a bá ní bàbá Maka kan àwọn kan iye àràfà tí bá ń bẹ láyé làwọn ti ṣe Ọlọ́run ní yọyín bẹ́ẹ̀ èyàn sunkún ẹ̀ ọ̀kan kò rí ẹ̀ ti ṣe ọgọ́rùn bọ́ọ̀lá àṣegbà báyìí sí ìtẹ́pẹ́ iná ti ní bí ọgọ́rùn kan àbọ̀ láyé Allahu Akbar àwọn bàbá Maka Sheikh wa Abdul Ghaffar ta fi ọwọ́ àpẹẹrẹ dárúkọ wọn kí wọ́n dìde kí wọ́n fara lé Ọlọ́run kó bá wa san ilẹ̀ san rẹ̀ ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run ṣéyà àwọn ìmáàmù wa láfi kí Ọlọ́run jẹ́ káwọn bàbá pẹ́ àwọn àgbàlagbà ń bẹ́ẹ̀ àwọn onílàkà yìí bẹ́ẹ̀ àwọn ìmọ̀ ń bẹ́ẹ̀ ó ṣe ibẹ̀ kì í ṣe ONG kékeré ONG ti káàkiri ayé ni àlùbáríkà rẹ̀ náà là ń fẹ́ àlékún ẹ̀ là ń fẹ́ la fi pé ìjókòó tààrọ̀ yìí gbogbo ohun tẹ́sí tọrọ fún wa Ọlọ́run tó mọ̀ wá lérí a ní káwọn bàbá wa kan fi kalẹ̀ sí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ Ọlọ́run yóò bá a san ilẹ̀ san rí a kí àwọn àfáwa àgbà tafi ọwọ́ àpọ́nlé dárúkọ wọn láti markazi lágége àwọn kan markazi kan bàbá wa láràn àwọn kan markazi kan gbogbo ìdégẹ ni bí o bá ṣìrìn wọn gbé ọ lọ ni àmọ́ bó o bá ní babaláwo ẹ wọlá babaláwo mọ́ mi la ó sì yọ̀dá yẹ Ọlọ́run wa bẹ̀ Ọlọ́run ní ba karamọ̀ jẹ àwọn baba wa náà bá ń bẹ lórí kàrí kan fa ara lé tafi wa àtàkùnrin dárúkọ wọn Alhaji wa Jamil Ọlọ́run jẹ́ kárí baba pẹ́ baba jẹjẹ wọ́n dàgbà wọ́n ta àgbà wọ́n ní ọdún rẹ̀ wọ́n ta ọdún wọ́n ní ìmọ̀ rẹ̀ wọ́n ta ìmọ̀ wọ́n kà sáà mọ̀sẹ̀ra wọn jẹ́jẹ́ àmọ́ pọ̀lú bẹ́ẹ̀ náà wọ́n kọjá àlà lọ́dọ̀ wọn o ọba ló ṣe wọn bóyá ṣe wọn yìí Ọlọ́run ní báyìí jẹ́ ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run ọlá la hawla wala quwwata akíyà kí dòktóró wa. ayé lọ́wọ́lọ́ bàbá Anabi Yusufu
nítorí àwa ní Yusufu nínú ìjàmù ìyàwó yìí àfàìmọ̀ ká má fẹ́ yàwó bí yìí lónìí. Ó ti di dandan ọjọ́ kan ìyàwó kan ni. Ọjọ́ kan ìyàwó kan ni. Akí àwọn dòkítọ́rù wa yóò ṣà táfi ọwọ́ àpẹẹrẹ tàfi dárúkọ wọn tí wọ́n bá bẹ́ẹ̀ kí wọ́n dìde. Láti Madina dé gbogbo àjàṣẹ́ ni o. Dé gbogbo àjàṣẹ́. Madina kan àjàṣẹ́ kan ni. Madina kan àjàṣẹ́ kan. Ọlọ́run ní yọyín bẹ́ẹ̀ o. Àmín. Ìmọ̀ náà tí a bá ní bẹ́ẹ̀ àlùgáwí. Bẹ́ẹ̀ni bàbá. Gbogbo èdè tó bá ká. Mo bá yàn ìbọn mẹ́gbà wọ́n yàn rẹ̀ fún wọ́n yàn rẹ̀. Ọlọ́run ní yọyín bẹ́ẹ̀. Àmín bàbá. Arìnrìn pẹ́ ẹni mọ ìdààmú. Àwọ̀ tí ń dán yìí ayé ò ní darú mọ́ wa lọ. Aṣọ àwọn aṣọ yín yẹ wa àyèmọ́ wọ mọ́ kò ní ṣe ẹ̀sìn wa. Àyèmọ́ yẹ wa mọ́ kò ní ṣe ṣàdánwò. Ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yà gbàlagbà là ń kí àwa kí àwọn àfa wa. Àwọn àfa ọmọ àfa. Àwọn kúnkún. Akini. Àwọn kúnkún. Allahu Akbar. Àwọn àfa ọmọ àfa. Ọlọ́run mo jowó rẹ o. Àmọ́wó àlùbáríkà tí bàbá pọ́lẹ̀. Ìyá ni ìyá dà. Ìyá ló dà. Gbogbo ọmọ bàbá sì ń di ìmọ̀mù wọn ń di àfa. Kò gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀ bàbá. Mo fi Ọlọ́run fi kí yín, mo fi ànábì kí yín, àfa mi tí mo fi ọwọ́ àpẹẹrẹ dárúkọ rẹ̀, Alhaji wa àfa wa Mujib tí wọ́n bá bẹ́ẹ̀ kí wọ́n dìde. Ọlọ́run jẹ́ kárí wọn pé bàbá ní Kútì. Àbúrò àwọn àfa wa àfa ọba. Ẹni pé wọ́n jọra pípọ̀. Bí dúdú bá wù ẹ́ lọ́bẹ̀ ó mu dúdú. Bí pupa náà sì ni etí ò lábùkúnú ìbẹ̀m̀bẹ̀ gbogbo santas Ọlọ́run ní ìbàdàn jẹ́ ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Mo ń kí àwọn àfa wa tí a fi ọwọ́ àti àpọ́nlé dárúkọ wọn bàbá ní Kútì bákan náà àwọn àfa wa àṣẹ́kù wa Mujaddid dàmọ́lá làwa ní níbí àmọ́ tí Muhammadu Awwal Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́ ẹ dìde káyé máa rí yín Ọlọ́run ọba kò ní yọ wá mẹ́. A fi gbogbo àwọn àfa tá ń kí a fi kí àwọn yòókù bẹ́ẹ̀ tí wọn ò sí nlé tí ara wa ń bẹ pẹ̀lú wa kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. A kí gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ débi bá wa lórí kalẹ̀ Ọlọ́run sọ wa débi láyọ̀ ọlá àti tóbi ní ọ̀dọ̀ Ọlọ́run. Jí kí Mufasir. Mufasir bá mi kí. Ẹ báyìí aki gbogbo àwọn takí náà akira wa mọ wọn a fi wọn tí wọn takí náà lakira wa Ọlọ́wọ́ ọba yóò bá wa san ọgbà lẹ́san àwa náà làwọn lábẹ́ tiwọn àwọn náà sì làwa náà Ọlọ́wọ́ ò ní bà ọkàn wa jẹ́ ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run àwa kí gbogbo àwọn agbẹnusọ. wọn ti ma Mufasir o. Mufasir gbogbo náwó sókè. Ọ̀dà Mufasir náwó sókè báyìí. Allahu Akbar. Ọlọ́run jẹ́ kárí Mufasir pé. Bíjí Kùránì ṣe tó láti kédélé àwọn nọ́mbà wa tún lè wà. Àníṣe ẹ̀kọ́ lọ́run jẹ́ kárí Mufasir pé. Àmì pẹ̀ ẹ̀kọ́ oníṣe yíyá. Kẹ́mi Mufasir ogun. Ní kájú lọ sáà kìyàmù. Àmì yàrá. Ní fòṣì láyé. Àmì yàrá. Yóò pẹ̀ nílò lọ́gbà ẹ̀wọ̀n. Àmì yàrá. Nílò lè dókítà. Àmì yàrá. Nílò lọ́gbà wèrè. Àbẹ́ka ìmọ̀mọ̀ gari. Ọlọ́run jẹ́ kórí bẹ́ẹ̀. Abáníkẹ́ sanwó àdúrà o. Àwọn abáníkẹ́ sanwó àdúrà. A sì ti gbàjẹ́ nìkan àtàrọ̀. Ẹ ṣíde. Ẹ ṣíde. Mo fẹ́ bẹ̀rẹ̀ àbòsí. Ọ̀nà àfẹ́ a kí àwọn agbẹnusọ. Àwọn agbẹnusọ. Àwọn agbẹnusọ tí wọn ò jẹ́ ó bàjẹ́. Ètò ẹ má jẹ́ kémi nígbà tí mo mi. Ẹ̀dúró bó ṣe jẹ́ náà lónìí ṣé bóun fẹ́ gba ó ni yóò wá sanwó ẹ̀rí báyìí. A kí afa àgbà ṣéhu wa tafi ọ̀dárúkọ wọn bí wọ́n ṣe dúró yìí lónìí oṣù kan ní sàtúndé mọ́rin wọn mọ́ bí ti kú kọ́ bí tarùn kọ́ wọ́n tún gbéra lọ síbi tó ti ń kẹ́kọ̀ọ́ àwọn náà kan Mádínà kan ìmọ̀ náà Ọlọ́run yóò bù yín ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Allahumma amina. Ajíra Ànábì ni wọ́n àwọn pẹ̀lú Mádínà ni wọ́n jọ ń gbé wọn ò lè rí jọ́ kankan mọ́ dé sáré Ànábì Muhammad Ọlọ́run bá yóò bá wa sẹ́yìn náà lẹ́sàn-án rẹ̀ àwọn ìmáàmù ní ká mọ kí n kẹ́ kó akitiyan ẹ kú kó lè da ẹ kú bí ẹ ṣe ń ṣe Ọlọ́run san gbogbo alẹ́ sàn rẹ̀ Ọlọ́run dùn wá nínú àwọn afáwa musta'in Ajíra Ànábì Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ o ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run a kí gbogbo àwọn agbẹnusọ a kí àwọn cameraman a kí gbogbo bí gbogbo àwọn bí. Kódà kí camera girl. Gbogbo iná la kí o ó ṣe ibi kò ní bàjẹ́ ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run ọlá la hawla wala quwwata illa billahi en bref ẹ bá wa ṣe révision ògùn tàwí ní français àti lẹ́gùn. tó ṣẹ́dé. Nous allons débuter par la salutation des invités, mais avant cela, nous allons présenter le comité du groupe OCUB que nous pouvons déterminer par l'organisation non gouvernementale, l'ONG. L'organisation non gouvernementale qui est chargée de faire des conseils ou d'émettre des conseils
et de l'éducation aussi, ainsi que l'initiative de développement au Bénin. Qu'Allah subhanahu wa ta'ala récompense tous les membres de ce groupe. Ce groupe est un groupe islamique qui a été organisé par les frères et sœurs musulmans dans l'intention, nos orphelins, soyez à l'écoute. Ce groupe est un groupe islamique qui a été organisé par les frères et sœurs musulmans dans l'intention de faciliter la compréhension et la pratique de la religion de chacun. Dans ce groupe, nous avons un président du nom Al-Hajj Rassim Akani depuis l'Amérique. Malgré qu'il n'est pas au pays, il est toujours avec nous de cœur. Et il participe toujours. Qu'Allah le récompense et qu'il le protège là-bas, Inch'Allah. Ainsi que son épouse Al-Hajja Ismat Akani Abeni. Elle aussi elle est en Amérique avec son mari. Les deux sont en train d'œuvrer devant l'islam. Et nous demandons à Allah d'accepter ces œuvres et de les récompenser ici-bas et dans l'au-delà. Après le président et sa femme, nous avons le vice-président qui est notre très cher Al-Hajj Abdul Hamid depuis le Congo. Abdul Hamid Aïdé depuis le Congo. C'est notre vice-président dans le groupe OCIB. Il est en train d'œuvrer aussi sur cette droite et sur la droiture islamique. Et nous demandons à Allah d'accepter et de le récompenser aussi. Nous avons aussi un secrétaire qui est notre cher Al-Hajj Omar Hamza Diketi depuis Londres. Il est jeune, qu'Allah l'accorde longévité, qu'Allah l'accorde la richesse, qu'Allah l'accorde la santé ainsi que la paix et qu'Allah veille sur lui. Nous avons aussi notre première dame qui est Al-Hajj Isimat Abeni que nous avons eu à citer, qui est la femme de notre président. Qu'Allah veille sur elle aussi et qu'Allah la récompense pour ses efforts qu'il fournit. Reconnaissons, avant que je ne continue, reconnaissons que notre organisation non gouvernementale n'est pas uniquement pour l'islam, mais c'est pour toute la religion, car nous sommes tous des frères et sœurs. C'est pour cela que nous allons remarquer qu'ici aujourd'hui nous n'avons que les musulmans, mais nous avons aussi les non-musulmans qui sont orphelins. Qu'Allah nous montre la droiture, Inch'Allah, et qu'il nous guide tout un chacun. Nous allons passer aussi à notre très chère dame Al-Hajja Balkis Eitayo. Elle aussi, elle est à Londres, elle est dans le comité. Elle a aussi beaucoup d'efforts à fournir. Qu'Allah la récompense et qu'Allah la longévité aussi. Ensuite, nous avons notre très cher imam. Notre très cher imam. Notre très cher imam. Si je pouvais le dire, j'allais dire notre beau gars imam. Parce que chaque fois, il est habillé ou pas, il est toujours beau. C'est un baobab. Et il ne lutte uniquement pas pour l'ONG, mais pour toute la communauté musulmane. Qu'Allah subhanahu wa ta'ala le récompense à Cheikh Al-Hajj Mohamed Ibrahim Abdul Awwal Makkanyouala. Vraiment, qu'Allah l'accorde longévité. Nous n'avons trouvé personne dit Adam Allah Hayatahu. Adam Allah Hayatahu. Qu'Allah l'accorde longévité. Et il a besoin de la santé. La santé, qu'Allah l'accorde la santé. Et nous allons passer aussi à notre cher Naïbul Imam, son adjoint. L'agent de l'imam Al-Hajj Cheikh Mohamed Saleh Salahuddin. Et ensuite nous avons Al-Mufassir Cheikh Al-Hajj Abdul Moumin Al-Philippi. Sans oublier aussi de saluer nos très chers imams. En débutant par notre très cher imam Al-Hajj Ghalib Nafsihi Elebede. Nas'alullah yutawila umrakum Inch'Allah. Inch'Allah. Qu'Allah subhanahu wa ta'ala l'accorde longévité. C'est un papa très calme. Très calme. Cool. Mais en étant toujours calme, il réfléchit bien et il raisonne bien. Je demande au Seigneur de vous accorder longévité ainsi que la santé, ainsi que la bénédiction et qu'il vous envoie une bonne richesse encore, car vous en avez besoin pour que votre travail dans l'islam évolue. Qu'Allah subhanahu wa ta'ala le fasse ainsi. Amen. Nous saluons aussi notre cher Al-Hajj Al-Sheikh Baba Makalododou, Baba Akba, Al-Hajj Baba Wadadani, Al-Hajj Abdul Gaffar, Mustafa Yeniagui. Chaque année c'est la Mecque. Qu'Allah subhanahu wa ta'ala vous récompense pour les efforts que vous fournissez ici. Et nous saluons aussi notre docteur Yusha depuis la Médine. Aïe la Bola de Boga, le très clair. Qu'Allah subhanahu wa ta'ala vous accorde sa récompense aussi. Sans oublier notre docteur Cheikh El-Hajj Jamil Alara, que nous appelons Baba Dada, Baba Toutou. Là, Jamil Alara, et vous êtes toujours beau.
Votre nom, vous êtes en train de recevoir cette beauté chaque fois. Qu'Allah accorde plus cette beauté et qui vous accorde longévité, qui vous protège aussi. Par vos salutations, nous saluons ceux qui ne sont pas là, en débutant par Al-Hajj Imam Mubashir Paraiso, depuis le Congo, ainsi que Al-Hajj Abdel Basit, Abdel Awal aussi. Qu'Allah les récompense. Et nous saluons tous les alphas qui jour et nuit essayent de faire parvenir les paroles prophétiques et coraniques juste pour faciliter notre compréhension et pratique de la religion. Qu'Allah vous récompense. Nous saluons tous les alphas qui y sont présents. Nous saluons tous les orphelins. Nous saluons tous les invités. Qu'Allah nous récompense tous pour l'effort que nous fournissons. Qui nous guide, qui nous accorde le paradis le jour de la résurrection. Allah bismillahi inna a'tainaka. Naam, ẹ jẹ́ ká ṣe Allahu Akbar. Lẹ́ẹ̀kan náà inú ètò náà ní bẹ ajimam jẹ́ torí ìyàlẹ́nu ta rí nísìn bàbá wa kàmìrámánì Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún ají bèbèdí Ọlọ́run kó bá àmọ́ bẹ pẹ̀lú ẹ kú iṣẹ́ takuntakun. Ó kọ́ oníjẹ́ bèbèdí ní ají bèbèdí lẹ́yìn o. Èyí tó gbajúmọ̀ náà nù. Alifa Ọlọ́run jẹ́ ká rí i pẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe kí ní ẹ nísìn wọ́n ti rí lẹ́yìn London wọ́n ti rí l'Amẹ́ríkà kódà wọ́n pè mí nísìn. En direct, la connexion est forte. Èyí Táyọ̀ Bìlíkísì ti kọ̀wé fún mi nísìn. Ọ̀dọ̀ Ọlọ́run ni òde. Ọ̀dọ̀ Ọlọ́run ni òde. Ọlọ́run ya màlẹ́kà ti yàfọ́ tó fà. Ọlọ́run gan ti yàfọ́ tó rẹ̀. Ó dọ́dọ̀ Ọlọ́run gan. Àwọn alájà wa èyí Táyọ̀ Bìlíkísì wọ́n ti kọ̀wé fún wa nísìn. Àwọn ń bẹ pẹ̀lú wa bí ìgbà tí àwọn ń wò wá bí ìgbà táwọn bẹ pẹ̀lú wa bí. Kódà wọ́n ti fi ẹ̀bùn ránṣẹ́ síbi nísìn. Masha Allah. Ọlọ́run wa bẹ̀ẹ́. Àwọn èèyàn sì ń bẹ láwọn ẹni tá ti kí tí wọ́n sì ṣe takuntakun. Ọjọ́ òní náà ọjọ́ ńlá ni fún wa. Ìpè káwọn náà dìde káfà àwọn ìmáàmù yìí ló pọ̀ nínú wọn tá ẹ̀ mọ̀ wọn. Tá a sì ń gbúrò wọn, a mọ̀ wọn, a sì ń gbúrò wọn. Wọ́n sì jíṣẹ́ gidi, wọ́n sì ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́run kó bá a san yín lẹ́san o. Afásìkò yìí àfi kí Alhaji wa Faruk Tijani tí wọ́n bá bẹ̀bẹ̀ ká dìde káyé wọn. Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Ẹ dìde ẹ máa bọ̀ báwọn. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ ni Ọlọ́run kẹlẹ́ oṣù ẹ máa bẹ́ẹ̀ lé ni. Ọlọ́run sì ti kádà rẹ̀. Àwa la mọ iye ohun tó ń dán wò. Èmi tiẹ̀ mọ́ gbọ́ṣẹ́ àwọn ọmọ wọn rí. Bá mi àdá iná tí iná kankan fún. Àdá fún wa. Ọlọ́run ò ní jẹ́ ọmọ kọ́kọ́ dúró bẹ̀ wọn náà. Ní kíni. Èyí tó wà ń bẹ̀. Ajimunfasir. Mo ti ń gbọ́ṣẹ́ wọn ti pẹ́. Allahu Akbar. Àmọ́ ọjọ́ kó omi lónìí wọ́n tọ́ ọgbẹ́ mi náà lápò. Bó ṣe jẹ́ nìyẹn. Faruk ọmọdé ni wọn bí ẹ ṣe wọn wọ́n yìí bàbá wa sẹ́yà ọmọ yìí ni o. Aji Jamal. Ẹ̀yin lẹ bí. Aji Jamal. Ọmọ MPP ni. Aji Jamal. Ọ̀nà àbúwá ní Malabo ọmọ rẹ̀ nù ọmọ àbúrò MPP. Ọmọ àbúrò bàbá pápá ni. Ọmọ àbúrò sẹ́yà ni. Nínú ẹ̀kọ́ tẹ kọ́ wa àyíyá mọ́ bàtó ti jẹ́ pé gbogbo yín náà lẹ́bi ní ọmọ yín ni. Ọmọ yín náà ni. Ló jẹ́ ká sọ pé ẹ̀yin lẹ bí. Eba. Ẹ̀rí àbàbá ní ojú òní tì ọ́. Àmín. Àwọn ìmáàmù ní òní ṣàṣetì. Àmín. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Sàmí fún wọn. Ẹ bá a ṣàmì ẹ̀. Àwa la mọ ohun tí ń gbé ṣe. Wọ́n àgbá mi wá lónìí wọ́n ti fílẹ̀ ńlẹ̀. Àwa la mọ ohun tí ń gbé ṣe. Àmì ti bá àfúnná náà lọ. Kọ́lọ́ wọn ládé dásìkò yìí gbogbo ọjà tó kó dé àtẹ̀yí tó ti wà nílẹ̀ tó dé kó tó lọ gbogbo ẹ̀ ló tàkà. Àmín. Ọlọ́lá haúlá wàlá quwwata. Agbẹnusọ wa adakọ̀ọ́lẹ̀ kan yẹ kó mọ náà tó gbogbo ayé lọ. Ajijamaludin agbẹnusọ ọ̀kan làwọn. ohun ẹ̀ tó bá sọ̀rọ̀ mínísì àṣìjọ l'Amẹ́ríkà. Ibi gbogbo ni. Àmọ̀bí tá lùbáyé kan yẹn ti kó. Òun náà irú àbọ̀bọ̀ ló ti. ọkọ̀bá rẹ̀ wá dúró. Ọkọ̀bá rẹ̀ ó dúró síbẹ̀ Ó di túlẹ̀. wọ́n sọ̀rọ̀ Tiẹ̀ ti bá ọ. kó sí mẹ́nu ẹ̀bẹ̀ o. Afá mi. Náà bàbá wọ́n ní awisegun gàbí. Awisegun. Afá mi ẹ bá a ṣe náà àti náà kàkà fún wa. Bismillah. Kí bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ Faruk la pé. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àwọn bàbá ní ṣe o mọ̀ lọ bẹ́ẹ̀. Ó ní lọ bẹ́ẹ̀. Ó san wá àdúrà. Wọ́n san. Aji Jamaludin Al-Philippi wọ́n lóhùn ìdá Amẹ́ríkà ẹgbẹ́ tẹ̀yìn náà wá. Aji Jamaludin Al-Philippi. Ó san wá àdúrà. Wọ́n ní kẹ́ ẹ sọ Lárúbáwá. Masha Allah. Ẹ wá. Àfi Ọlọ́run bá sìn. Owó ta lè yí. Fún ìjọ ó kò tàfà Mùsùlùmí. Pẹ̀lú àṣẹ ìtọ́lọ́run nígbà. Allahu Akbar. Tó kò ní tán bẹ̀ ọlá ìjẹ́ kan ṣe ní tọ́lọ́run. Àánú Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run ọba gbé. Aji Faruk
tẹ́ fi padà sọ̀rọ̀ ẹ̀ ní mọ̀dàmú oore tẹ́ ẹ̀ retí lọ́hùn lẹ́ lọ́ba bẹ́ẹ̀ wọ́n ní á padà sékùn ní àjẹlẹ̀ bàbá jẹlẹ̀ ìsìnkpékun o alájì mi tọ́ dé mi mú ehe lọ nukọ́ ètò ìnáyà Alhaji Farouk Tijani eyi mi MPP mi ní sí MPP ọdẹ jì mí lóyún ìrìnàjì pàṣẹ Tijani sùn MPP mi yóò fi dé mi dé yìí dáwé máa ń nọ kó epo máa ń yí donado gbẹ̀sán mi rìn àyà jíjẹ tí kó epo jíjọ ó tì nípa bí ẹ mọ àmẹ́tò tó wà wọ́n pé dógò Amẹ́ríkà ètò àwọn wọ́n pé dógò lọ èkó tó àsán lọ́wọ́ àkókò yẹn náà ṣéwẹ̀ ájìfà ogun àmọ́ mọ̀ yín ẹ̀kọ́ àmẹ́ ìgbèdì nídọ̀ ní títẹ̀ mẹ́kọ́ mi ló mú ẹ̀ nítorí àsán dẹ́wọ́ ẹ̀ tẹ́ mọ̀ yí pẹ̀lú ọ̀fẹ́ lẹ́lẹ́dẹ́ mi yọ àdìbò jẹ́ nítorí ìdúró yìí àsán dẹ́ dáwé wà dé jìmọ̀ yí pẹ̀lú rẹ̀ mẹ́ẹ̀ẹ́dọ́dọ̀ fìyẹ́mìtọ́ lọ sùn níwàzọ́ àlọ́ ẹ̀kan ní yàgà sọ̀mọ́ níkàtó máwùzọ́ wà ló mọ̀ níbà iná tọ́ iná yẹn ní dáwọ́ àbúrò báyìí mi ní sẹ́ bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka mawana ilomo ena cheto juwe siluko mi yi Alhaji Farouk bodo dondo Alhaji dagbe ko Alhaji dagbe leko de to máwùzọ́ wà máwù mo di ki agbo ní pé mi deji mo máwù na ka suna mepo Alhaji Kawthara yẹ́dẹ̀ sún yé wá ha. tá a bá ti pé ọkùnrin kan a sì pé obìnrin kan a méjì tá a bá pè wọ́n ti rọ́pò gbogbo àwọn tá a fẹ́ pé ká lè lásìkò lò a wá ṣàdúrà fún gbogbo àwọn tó kù bẹ́ẹ̀ tí wọ́n wà ní àtàwọn tí wọ́n ò sí ní pé kí Ọlọ́run kó bá wọn bẹ pẹ̀lú wọn Alhaja wa ta fi ọwọ́ dárúkọ wọn Alhaja wa Kawthara Alhaja Kawthara ojú ọlá pé ẹdìdẹ à ń bẹ lórí kalẹ̀ mo rò bẹ́ẹ̀ òní nàrà mọ̀ wọn Alhaja wa Kawthara wọ́n sí kalẹ̀ Allahu akbar kabira Allahu akbar kabira Alhaja Kawthara mọ̀mọ́ rere ìyá dáadáa ọjọ́ adalẹ̀ adúpẹ́tà Alhaja Kawthara mọ̀mọ́ rere ìyá dáadáa ọjọ́ adalẹ̀ wọ́n ní màmá àwa ò jẹ́wọ́ inú tó náwó màmá ti ṣáàjì ní bolúwa ti fẹ́ ẹni wọ́n bẹ̀rẹ̀ bá mọ̀ ẹ̀sán wo màmá àwa ò jẹ́wọ́ inú tó náwó. ọ̀là bẹ́ẹ̀ àwọn bàbá wa wọ́n ní àlọ́gbò mọ́ sọ bánigbélẹ̀ mọ́ fún àlọ́gbò lónìí bánigbélẹ̀ tí ń bọ̀ ajá mi ẹ káàbọ̀ báwà Ọlọ́run bá a sọ báàsì Ọlọ́run dùn yín nínú. ẹni mọ wàhálà ẹni mọ dààmú àti Alhaji Farouk wa ẹ bá wa ṣe Alhaja Kawthara wa ẹ bá wa ṣe láti lákàtúwọ náà. bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. ẹ sọ wá dúró akẹ́yọ̀ máa lọ. àfàmù ẹ má dáa láàmú. ẹni fẹ́ dà ẹ sọ wá dúró náà lè mọ́ bá ọdẹ tó ń fi nínú náà nìyẹn wọ́n bá ti sọ́kù ṣe wọ́n sì gbé tèmi náà fún mi nígbà wọn ò lọ sí mi rí. ọwọ́ àdúrà tí wọ́n ti sọ wá dúró. Alhaji Jamal bismillah ẹ gbé tèmi fún mi. ẹ máa lọ sí. wọn ò ní lọ wọn ṣe lọ ẹni jẹ́ ti pẹ́ sáwọn onílẹ̀ mi àmì ìrí jẹ́ kò ní tán bẹ́ẹ̀ mo ti gbé tọ̀ fún Alhaji. tó adúpẹ́ bọ́lọ̀ ní tẹ́ mú kó. akí àwọn Alhaji wa tí wọ́n ṣeré Alhaji wa Firdaus Tijani Ọlọ́run jẹ́ kí orí Ọlọ́run kó mọ bẹ pẹ̀lú ìyá náà níbikíbi tí bá ń bẹ nílùú Paris lọ lásìkò yìí Alhaja wa Yasmina Tijani Ọlọ́run má fi wọ́n lẹ̀ Alhaja wa Bashira Ọlọ́run má fi wọ́n lẹ̀ Alhaja wa Fatima Adekanbi Ọlọ́run má fi gbogbo wọ́n lẹ̀ bẹ́ẹ̀ la gbàgbé Alhaja wa Kafaya Sọ́nibárẹ́ Ọlọ́run má fi wọ́n lẹ̀ nínú àwọn Alhaja tá dárúkọ yìí àfẹ́ túnà ṣe ẹnìkan ni nínú wọn náà bí àwọn ọmọ yìí ṣe pọ̀ tó lórí kalẹ̀ il y a plus de 180 enfants t'as invité lónìí ọ̀fẹ́lẹ́ oúnjẹ tí wọ́n sì jẹ ẹnìkan ló gbé gbogbo ẹ̀. Allahu Akbar. oúnjẹ tí gbogbo àwọn ọmọ yìí ó jẹ níbí nǹkan tó lọlé nígbà àwọn ọmọ òrukàn tó ń wá síbí lónìí àwa aṣọdún lánàá ẹni tí òun ò ṣọdún lánàá yóò ṣe tiẹ̀ lónìí Ọlọ́run wọlá ìdùnnú táwọn ọmọ náà rí bí àti ẹrù tí wọ́n di lọlé Ọlọ́run gbogbo àwọn ìta dárúkọ yìí láwọn ẹni tí wọ́n náwó ẹ̀sìn Ọlọ́run má jẹ́ kí àpò wọn gbẹ àánú Ọlọ́run kó mọ bẹ pẹ̀lú wọn ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run ọlá la hawla wala quwwata illa billah. ètò tí yóò máa kàn
now ètò tá a ṣe nísìnyí lẹ́ẹ̀kan náà àwọn ọmọ tí a pè bóyá ibẹ̀ nínú wọn tó débì nítorí àmọ́mọ́ ká tó ṣe màyó fáwọn ọmọ náà láti gbé kán lè fi rí àrídájú pé àwọn ẹni tá a pè tórúkọ wọn sì ti wá bá wa kó tó dọjọ́ tòní á wá dárúkọ àwọn ọmọ yẹn nísìnyí ẹni tí bá bẹ ń bì tí kò gbórúkọ rẹ̀ tí sì bẹnu ẹni tá a pè tọdún rẹ̀ ò sì kọjá 14 tí ń bẹ láàrin ọdún kan sí 14 tá a fún lẹ́wù kó lè náwó ká lè ṣètò tiẹ̀ náà lẹ́ẹ̀kan náà ká tó wá kọ́ sínú ìhun tó kó wa jọ ọlọ́run bá yóò san wa lẹ́san rẹ̀ àfáwà Musta'in láàrin ìṣẹ́jú díẹ̀ ẹ bá wa bẹ̀ sí karùkọ àwọn náà ẹni tí ò bá gbórúkọ rẹ̀ tó sì wá tó sì gbọ́ pé ìpè yìí náà ló bá débì kó lè náwó ọlọ́run bá yanjú ọ̀rọ̀ ẹ̀ nísìn. Abayomi Anifat Dera Mojud. Abayomi Ibrahim Dera Mojud. Abiola Aisha ya yoko adiriye. Abiala Mutakim. Eyo baba pe e dìde kó náwó sí wa kárí ẹ. Abiala Mutakim. Voilà. Adamo Inwa. Adamo Lukman. Adebo Abdalat. Adediran Asma. Ẹjẹ́ àwọn ẹni tó sùn o. Adegbite Kamilat. Adeosi Shukuriyat. Adeotan Ramdan. Èèyàn méjì ló náwó tààrà Adeotan Ramdan láàrin yìí. Adéwùmí Aliyat. Adéwùmí Awab. So wà bẹ́ẹ̀. Adéwùmí Mahfoud. Adéwùmí Ramdan. Adéwùmí Ramdan. Adéwùmí Tidian. Adéwùmí Ilan. Adéwùmí Safwawu. Ajana Zaidat. Ìwọ́dà. Náwó sókè. Ó wà mẹ́ẹ̀ náà. Àìdé Sọ̀bù. Ajigbona Hamidat. Kò wá. Ó wá. Akínyẹlé Farida.